Ayíndé sọ pé ẹ bá ń kí. Ayíndé sọ pé ẹ bá ń kí. Olóríire Ayọ̀mídé o. Ayíndé sọ pé ẹ bá ń kí. Ayíndé sọ pé ẹ bá ń kí, ẹ bá ń kí. Ayíndé sọ pé ẹ bá ń kí. Olóríire Ayọ̀mídé o. Ayíndé sọ pé ẹ bá ń kí. Orí ló bùn mí lọ́mọ rẹ̀. Bíi Ayọ̀mídé. Orí ló bùn mí lọ́mọ rẹ̀. Bíi Tazam. Orí jẹ́ kó dàgbà kó dògbò kó pẹ́ láyé sá mo tọrọ. Àmì o. Ayíndé sọ pé ẹ bá ń kí, ẹ bá ń kí. Ayíndé sọ pé ẹ bá ń kí. Olóríire Ayọ̀mídé o. Ayíndé sọ pé ẹ bá ń kí. Ẹ bá mi kí Azani o. Ayọ̀mídé o. Orí ọmọ Àyìndé Ọ̀gọ́sá ni mò ń kí tantantan okú ọdún o. Okú yèédún. Orí ọṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnnú ọdún rẹ lọ́mọ bá wọn ń ṣe. Orí ọjọ́ ṣàmọ́dún nínú owó, kó ṣàmọ́dún nínú ọlá, kó ṣàmọ́dún nínú ẹ̀mí gígùn tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Azani o. Ire lónìí o, ire lónìí orí rẹ̀ àfire. Àsọdúnmọ́dún ní sáwà, àsọdúnmọ́dún o. Àsọ̀sùmọ́sù ní sáwà, àsọ̀sùmọ́sù o. Ẹni ó bá wá ní òkú ní rèwerèwe. Onítọ̀hún ní òkú bájá ṣe ń kú tòǹtò gbòòrò. Wọn ò wá kí ń gbọ́kú ọkọ, wọn kì í gbọ́kú àdá. Azani o. Àwa ò wá ní gbọ́kú ẹ ní rèwerèwe. Ọmọ Àyìndé Ọ̀gọ́ dákun mọ́ gbóhùn ẹnu mi o. Azani dákun jẹ́ ń sáré bọ́ délé àwọn bàbá rẹ̀. Ọ̀yọ́ wá ní ìṣẹ̀lẹ̀ o. Mébọ̀yọ̀ ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀. Ọ̀yọ́ mọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Bébí Adéyẹmí láláàfin Ọ̀yọ́ ta náà ń jẹ́. Ají ṣe bí Ọ̀yọ́ láàrí. Ọ̀yọ́ òkúkú ní ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan. Ẹ̀yin làkábálẹ̀ àdábà òde. Ẹ̀yin làdábálẹ̀ àkóbá òde. Ẹ̀yin ni ikú tí ń pamọ́ tí bàbá ń dúpẹ́. Àrùn tí ń sọmọ tí yeye ò gbọ́dọ̀ gbin ni. Ọ̀yọ́ mọ láàfin, mo láyọ̀ mọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Àbàjà ò wọ́pọ̀ ẹni re nìkan alábàjá kárẹ́lẹ̀ Ọ̀yọ́ dùn dòyìn lọ. Dùndún láláàfin tọ̀yọ́ ń jó. Ẹ̀yin ò mọ̀ pé Ọ̀yọ́ lọmọ máa bí ọdún tó bímọ mẹ́ta. Mẹ́tẹ̀ẹ̀ta ò hàn sí ìjọba. Àsìgbà ọba, Ládìgbòlú ọba, Adéyẹmí Láìwọlá bàbá tàn dá lòsì kẹta. Bàbá tó bí Adéyẹmí Láìwọlá bàbá tàn dá lójọba tí gbogbo Ọ̀yọ́ ń dùn ìgbàlùgbà. Aláàfin ò wá ní bímọ ká mọ̀ wá ọlọ́lá ọlọ́lá kiri. Ọba Ọ̀yọ́ èébìyàn ká lọ re ṣàṣìngbà. Àṣìngbà lòun ò bòde Ọ̀yọ́ jẹ́. Ẹni ṣe bí Ọ̀yọ́ là á kúkú rí. Ìran bàbá tẹ̀yìn ẹ̀ kì í ṣe bí ìbàbẹ nìkọ̀ọ̀kan. Àpagbé ẹni Ṣàngó bá pa àpagbé o. Ẹni Ọya bá pa àpagbé ni. Bí Adéyẹmí Láìwọlá bá pa ni àpagbé ni. Ebi nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ọ̀yọ́ ló lọ bá. Ọ̀yọ́ ló lọ bá. Tìrọkọtẹ gan kọ́ o. Ọ̀yọ́ ló lọ bá. Tìrọkọtẹ gan kọ́ o. Ọ̀yọ́ ló lọ bá. Azani o. Kòrókò gbà ń kó gbà ó sì múlẹ̀ múmúná. Gbogbo wọn bá fọwọ́ rẹ̀ ṣe ká yí dànù. Kò wá sí bó ṣe pẹ́lẹ́ ayé tó. Àwọn òbí rẹ̀ wọ́n ní tó náà mọ sàré rẹ̀. Láṣẹ lẹ́dùnmọ́rẹ̀ ọba òye. Tó ń bá wa níta ní nkọrin ewì látẹ̀kan. Pápá yín ká ìyẹ́rú akéwì lèmi jẹ́. Happy birthday to you o. Torí ọjọ́ báwọn sọ pọ̀lọpọ̀